Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà òwúrọ̀ fún àánú. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run onímájẹ̀mú. Àpáta ayérayé tó ní gbogbo agbára. Àwa jí ní kùtùkùtù òwúrọ̀ yá mú ọpẹ́ wá sọ wípé ó ṣe é fún ààbò rẹ lórí ayé wa. Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó mú wa sùn, Ọlọ́run tó mú wa jí. Ọlọ́run tó fi wá sí abẹ́ ìṣọ́ rẹ̀. Ìwọ ni àwa mú ọpẹ́ wá fún lówùúrọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Òwúrọ̀ la jí wá ọ wá. Ọlọ́run ẹ̀mí mímọ́ jẹ́ ká rí ọ. Nínú àdúrà òwúrọ̀ yìí, Olúwa fi ara rẹ̀ hàn wá. Ọlọ́run onímájẹ̀mú má jẹ́ ká pè ọ́ lásán o. Gbogbo ènìyàn tá a fẹ́ jọ ké pe Olúwa lówùúrọ̀ yìí lórúkọ Jésù nínú àánú rẹ̀ yóò gbọ́ ohùn wa. Èmi àti yín a ò ní pe Ọlọ́run lásán. Darapọ̀ mọ́ wa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Àyọkà wa la ó mú jáde nínú ìwé Genesis chapter 39 verse 21. Genesis 39 verse 21. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un. Ó sì fún ní ojú rere ní ojú onítúbú. Èyí ni ọ̀rọ̀ Olúwa, kí Olúwa kí ó bù sí ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ẹ̀yin àyànfẹ́ tẹ́ ń gbọ́ ohùn Olúwa lẹ́nu mi lówùúrọ̀ yìí. Bí o ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ, Ọlọ́run onímájẹ̀mú yóò ṣàánú fún ọ. Olúwa yóò mú ọ rí ojú rere. Níbi tí o ti lérò pé ọ̀nà ti pin, bàbá mi yóò lànà. Níbi tí o ti wò pé kò sí ọ̀nà àbáyọ, bàbá mi ṣiṣẹ́ agbára. Ọlọ́run onímájẹ̀mú tó ní àánú ní ìkáwọ́ fi àánú bá ọ rìnrìn àjò ọjọ́ òní. Àánú Ọlọ́run àti ojú rere rẹ̀ kò ní wọ́n ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí. Lábẹ́ bó ti lè wù kó rí nínú ìrìn àjò rẹ lọ́jọ́ òní, àánú yóò sọ̀rọ̀ fún ọ. Níbi tí o ti gbèrú ara rẹ pin lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àánú yóò jíyìn fún ọ. Àánú tí kò lẹ́gbẹ́ lórúkọ Jésù yóò wá ayé rẹ rí. Ẹ gbọ́, bí Olúwa bá lè mú kí Jósẹ́fù rí àánú gbà, tí ó sì rí ojú rere lójú onítúbú, ìwọ tó ń gbọ́ ohùn mi níbi tó ti rò pé kò sí ọ̀nà àbáyọ lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò ṣàánú fún ọ. Àánú Olódùmarè tí kò lẹ́gbẹ́ yóò ṣiṣẹ́ fún ìṣẹ̀dá rẹ. Àánú àti ojú rere a máa rìn pọ̀. Èmi pe àánú àti ojú rere sínú ìṣẹ̀dá ẹ̀yin ènìyàn yìí lónìí, ẹ lọ rí àánú gbà. Àánú tí kò lẹ́gbẹ́, àánú tó ṣòro gbàgbọ́, níbi tí ènìyàn ti rò pé kò sí ọ̀nà fún ọ, bàbá mi ṣàánú fún ọ. Àánú ní gúúsù, àánú ní ìwọ̀ oòrùn, àánú ní àríwá lórúkọ Jésù, ó wá ayé rẹ rí. Ẹ̀yin ènìyàn yìí ẹ gbọ́ o, lábẹ́ bó ti lè wù kó rí, àánú Ọlọ́run èyí tó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, mo ló bẹ̀rẹ̀ sí ní ṣògo nínú ayé rẹ. Ohun rere gbogbo tó rò yìí pé kò lè ṣeé ṣe, àánú bẹ̀rẹ̀ sí ní ṣe fún ọ. Ọlọ́run onímájẹ̀mú wí pé èmi yóò ṣàánú fún ẹgbẹẹgbẹ̀rún àwọn tí èmi yóò ṣàánú fún. Ẹ gbọ́ bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, èmi àti ẹ̀yin ènìyàn yìí nínú ẹni tó Olúwa máa ṣàánú fún lónìí, a jẹ́ ọ̀kan nínú wọn. Níbi tí a ti rò ó pé kò sí ọ̀nà àbáyọ, bàbá mi fi àánú sọ̀rọ̀. Àánú Olódùmarè tí ò lábàwọ́n, mo ló wá ìṣẹ̀dá ẹ̀mí àtiwọ́ rí. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn yìí bí ẹ ti ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, níbi gbogbo tí ẹsẹ̀ yín bá tẹ̀, àánú kó máa sọ̀rọ̀ fún yín. Ọlọ́run onímájẹ̀mú yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀ níbi ààyè ńlá. Ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò fọhùn fún ayé rẹ. Gbogbo ìlérí ọjọ́ tó ti pẹ́ nínú ayé rẹ, àánú yóò bẹ̀rẹ̀ sí ní múṣẹ.
Ibi gbogbo tó ti ń retí Olúwa, gbọ́ àánú máa sọ̀rọ̀ fún ọ níbẹ̀. Ojú rere Olódùmarè mo ló máa wá orí. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ìyanu mélòó gbàgbé, ìyanu tí ò lẹ́gbẹ́, Ọlọ́run fi òní ṣenú ayé rẹ̀. Níbi tí ènìyàn ti rò pé kò sí ọ̀nà àbáyọ, gbọ́ ìwọ tó wà lábẹ́ ohùn mi, lórúkọ Jésù ọ̀nà àbáyọ bẹ̀rẹ̀ sí ní là fún ọ. Níbi tí ẹ̀dá ènìyàn ti ro ayé rẹ pin láti òní lọ, àánú bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún ọ. Ohun rere gbogbo tẹ́yìn ènìyàn yìí dáwọ́lé, àánú fi ọwọ́ agbára rẹ̀ ṣiṣẹ́ níbẹ̀. Níbi gbogbo tó ti ń retí tí ó ti pin fún ọ pé kò sí ọ̀nà mọ́, gbọ́ àánú fọwọ́ tọ́ ọkàn àwọn olóore rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣoore fún ọ. Wá gbọ́ ìwọ tó ń gbọ́ ohun àdúrà yìí o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, aláàánú tuntun èyí tí ń bá àyànmọ́ rìnrìn àjò tí ń gbé àyànmọ́ sáré, Ọlọ́run darí rẹ̀ sí ọ. Wá gbọ́ olùbárìn ògo èyí tí àyànmọ́ rẹ tó ti ń retí, lórúkọ Jésù àánú gbé dìde fún ọ. Ẹ̀yin ènìyàn yìí bẹ́ẹ̀ ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ yín lónìí, àánú fọhùn fún yín. Gbogbo ẹ̀yin oníṣòwò, ẹ jáde lọ kẹ́ ẹ lọ bá àánú pàdé, ẹ lọ rí àánú gbà. Gẹ́gẹ́ bí Jósẹ́fù ti rí àánú gbà tí Olúwa ṣíjú àánú wò ó, tó sì fi ojú rere fún lójú onítúbú. Ẹgbẹ́ ẹ̀yin ènìyàn yìí níbi tí ayé ti sọ pé ọ̀nà àbáyọ kò sí mọ́, àánú Olódùmarè mo ló sọ̀rọ̀ fún yín. Níwọ̀n ìgbà tí àánú bá ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, àánú Olódùmarè ní àgbogbo lọ́nà gbogbo ó yá kó ṣiṣẹ́ fún èmi àtiwọ. Àánú Olódùmarè lórúkọ Jésù yóò sọ̀rọ̀ nínú ayé rẹ. Ilẹ̀kùn ìyanu tí kì í ṣí, àánú tí kò ní àbàwọ́n. Ilẹ̀kùn ìyanu èyí tó ti kàkàkàkà tó ti ẹ̀wù pé òun ò ní ṣí, gbọ́ àánú ṣí fún ọ. Nínú ìrìn àjò rẹ lónìí, ó yá lọ rí àánú gbà. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí kí ẹ̀dá sọ pé òun ò lè rí àánú fún ọ, Ọlọ́run Olódùmarè ṣàánú fún ọ. Olúwa wá fi ojú rere rẹ̀ ó fi sí ọ lára. Tó bẹ́ẹ̀ gẹ́ gbogbo ẹ̀dá tó bá rí èmi àti ìwọ tó ń gbọ́ ohun àdúrà, wọn ó máa ṣàánú fún wa. Wá gbọ́ níbi gbogbo tí wọ́n bá ti ń gbọ́ ìró orúkọ rẹ, àánú yóò máa dáhùn fún ọ. Níbi gbogbo tí ènìyàn ti rù ọ́ pin pé kò sí ọ̀nà àbáyọ, pé ta ni, kò sẹ́ni tó lè ṣe fún. Ọlọ́run yóò fi àánú sọ̀rọ̀. Ọlọ́run yóò fi àánú ṣe. Àánú Olódùmarè ni mo béèrè lówùúrọ̀ yìí, ó yá kó lọ ṣiṣẹ́ fún ẹ̀yin àyànfẹ́ yìí. Níbi gbogbo tí ènìyàn rò pé kò sí ọ̀nà àbáyọ, àánú kó fọhùn fún ọ. Bó o ti ń jáde lọ lówùúrọ̀ yìí, ó yá lọ rí àánú gbà. Ilẹ̀kùn àánú tó ń kàn yẹn, mo gbàdúrà ó yá kó máa ṣí. Ibi tó ti ń wojú Olúwa tí ẹ̀mí rẹ ti pin pé kò tiẹ̀ sí ọ̀nà àbáyọ mọ́, èmi gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run aláàánú ó yá kó la ọ̀nà àbáyọ. Ilẹ̀kùn ìyanu tèmi àti ìwọ ń kàn yẹn, ó yá kó máa ṣí, kó máa ṣí, kó máa ṣí, kó máa ṣí. Bí a ti ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, ilẹ̀kùn ìyanu fún àánú ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣí. Ẹ̀yin ènìyàn yìí, ẹ lọ kẹ́ lọ rí àánú gbà. Ẹ lọ kẹ́ lọ rójú rere Ọlọ́run. Ẹ lọ kẹ́ lọ rí ti ènìyàn. Ẹ lọ kẹ́ lọ bá àánú pàdé. Àwọn ènìyàn t'Olúwa ti bọ́yó tó ti bọ́ sanra, lórúkọ Jésù wọn ó ṣàánú fún ọ. Bí ẹyẹ ìwó bá lè máa gbé oúnjẹ wá fún ìránṣẹ́ ẹnì, ẹ gbọ́ níbi tí ẹ ò ṣiṣẹ́ sí, àánú kó lọ fọhùn fún yín láti kó èrè. Àánú Olódùmarè ó yá kó ṣiṣẹ́ fún yín. Àánú tí kò lẹ́gbẹ́ èyí tí dàpọ̀ mọ́ ìrànlọ́wọ́ àti ojú rere ó yá kó dìde sí yín. Bẹ́ẹ̀ tí ń jáde lọ lówùúrọ̀ yìí, àánú Olódùmarè ní àgbogbo lọ́nà gbogbo ó yá kó sọ̀rọ̀. Ilẹ̀kùn ìyanu yẹn tí wọ́n ń kàn ní gbogbo ìran rẹ tí kò ṣí, gbọ́ àánú ṣí fún ìwọ. Òjò ìrànlọ́wọ́ tí kì í rọ̀ sí àwọn ènìyàn lórí yẹn, lórí tìwọ ó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Níbi gbogbo tó bá ti gbé sọ pé ìrẹ̀sílẹ̀ wà, àánú yóò máa gbé ìwọ ga. Ẹgbẹ́ ẹ̀yin ènìyàn yìí, ẹ lọ kẹ́ lọ rí àánú gbà. Èmi ké pe Olúwa ní kùtùkùtù òwúrọ̀ yìí, Ọlọ́run aláàánú kó ṣàánú fún èmi àti yín. Níbi gbogbo tí ẹsẹ̀ wa bá tẹ̀ tàbí tá a ti gbé wojú Olúwa fún àánú, àánú kó sọ̀rọ̀. Òjò àánú yẹn tí kì í dá, ó yá kó máa rọ̀. Ọwọ́ Olúwa tí ṣe ni lógo, tí ń pọnni ilé, tí sọ ni di ẹni gíga, lórúkọ Jésù ó yá kó la ayé rẹ kọjá. Àánú ni mo béèrè lọ́nà tó ti tì yẹn, ilẹ̀kùn yín tó ti tì yẹn, àánú kó máa ṣí. Àánú Olódùmarè ó yá kó ṣiṣẹ́ agbára. Bẹ́ẹ̀ ló rí. Mo sọ̀rọ̀ jáde lówùúrọ̀ yìí o, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè. Àánú tí kò lẹ́gbẹ́, ètí mú káyé ènìyàn ó sáré. Ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ ohùn Olúwa lẹ́nu mi, ẹ lọ kẹ́ lọ rí àánú gbà.
ilẹ̀kùn táyé wá rò pé àwọn tì yẹn, àánú Ọlọ́run kó máa ṣí fún ọ. Níbi iṣẹ́ rẹ lọ rí àánú gbà, lẹ́nu okòwò rẹ lọ ní àánú gbà, ibi gbogbo tí okòwò rẹ ti gbé ń ṣe ìmẹ́lẹ́, àánú Olódùmarè ó yá kó gbé okòwò yẹn fò. Níbi gbogbo tí ayé rẹ ti gbé ń ṣe ìmẹ́lẹ́, àánú Olódùmarè kó gbé ayé rẹ fò. Àánú ni mo béèrè lówùúrọ̀ yìí, ẹ̀yin ènìyàn yìí, ó yẹ lọ rí àánú gbà. Ògo tuntun yẹn, ó yá àánú kó gbélé yín lọ́wọ́. Ìlérí Olúwa àti májẹ̀mú rẹ̀ lórúkọ Jésù nínú ayé mi, nínú ayé rẹ̀, àánú kó mú ṣẹ. Àánú Olódùmarè tí ò lẹ́gbẹ́, ó yá kó ṣiṣẹ́ agbára. Bí ẹ ti ń jáde lọ lówùúrọ̀ yìí, ojú rere àti àánú Ọlọ́run kó mọ́lẹ̀ sí yín lára. Ẹ̀yin ènìyàn yìí, ẹ lọ kẹ́ ẹ lọ rí àánú gbà. Mo gbàdúrà níwájú Olúwa, ẹ ò ní di ẹni àná. Lórúkọ Jésù, ẹ ò ní ṣe ṣá lọ́gbẹ́. Àánú Ọlọ́run ní gbogbo ìhà ló máa sọ̀rọ̀ fún yín. Níbi tẹ́yin kan ti gbé rora yín pé kò sí ọ̀nà àbáyọ mọ́, àánú kó dìde. Níbi tí èmi àti ìwọ ti gbé wojú ènìyàn fún ìrànlọ́wọ́ tí ìrànlọ́wọ́ ò jáde, àánú kó sọ̀rọ̀. Lábẹ́ bó ti lè hù kó rí, gẹ́gẹ́ bí ọmọ lójú Olódùmarè, ohun gbogbo tí èmi àti ìwọ dáwọ́lé, èyí tá à ń retí òjò àánú lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó yá kó máa rọ̀. Òjò àánú yẹn ó yá kó máa rọ̀. Ìlérí Olúwa kó ṣẹ mọ́ èmi àti yín lára. Àánú rẹ̀ kó fọhùn nú ayé wa. Ẹ̀yin ènìyàn yìí, ẹ lọ kẹ́ ẹ lọ rí àánú gbà. Ẹ lọ kẹ́ ẹ lọ rí ojú rere Ọlọ́run. Ẹ lọ kẹ́ ẹ lọ rí ojú rere ènìyàn. Ẹ lọ kẹ́ ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Òjò àánú yẹn tí kì í dá lórúkọ Jésù, ó yá kó máa rọ̀ lójoojúmọ́ lé yín lórí. Bí ẹ ti ń jáde lọ lónìí, àánú Olódùmarè, ojú rere tí ò lẹ́gbẹ́, ó yá kó sọ̀rọ̀ fún yín. Gbọ́, níbi tó ti ń retí Olúwa, àánú kó dá sí. Ọlọ́run kó fi àánú ṣe. Ohun gbogbo tí èmi àti ìwọ ń béèrè láti ìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀ tá ò tí ì rí gbà, tàbí èyí tá a fẹ́ lọ́wọ́lọ́wọ́ pé k'Olúwa ó ṣe nínú ayé wa, gbọ́, àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́dà, ó yá kó bẹ̀rẹ̀ iṣẹ́ agbára. Bẹ́ẹ̀ lórí o. Àṣẹ́gun kò yí padà. Ẹ lọ kẹ́ ẹ lọ rí àánú gbà. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èyí ni mo rí wí sí yín pé Olúwa yóò mú ayọ̀ ìgbàlà rẹ̀ padà tọ̀ èmi àti ìwọ wá. Yóò sì fi ojú rere rẹ̀ fún wa. Àánú rẹ̀ yóò sì fọhùn ní orúkọ Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kó ṣe ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah. Amen. Ẹ ní ọjọ́ rere o.